ọ̀rẹ́ mi àmọ́ sọ fún ọ èmi tí wọ́n kọ ní pé kéwú ṣòro kéwú ṣòro kéwú ṣòro kéwú ṣòro ẹ mọ̀ bọ̀wọ̀ àlùfáà kéwú ṣòro ké yóò mọ̀ pọ́n wọn lé náà ni. ọ̀ọ́tí ẹ̀ parọ́ ń bi léyìn kéwú ṣòro kéwú. bẹ́ẹ̀ni ó mọ bàbá jẹ́ bí àròlé ànábì gbàtà àbá ànábì láyé la fi bá àwọn àfa àtòrí o. èmi àwọn ọ̀dọ́ wọn gbogbo bí bá tún ní wọn pọ́n wọn lé o. àwọn àfa àròlé ànábì ni wọn. ó tiẹ̀ di dandan kéèyàn pọ́n wọn lé bẹ́ẹ̀ tí ò bá pọ́n àfa lé kódà yóò rí ìbínú Ọlọ́run ọ̀rọ̀ tẹnu kọ́ àwọn pé mo sọ fún anjọ́ ni mo ní bí èbá ṣe wípé ní n ò kàwé n ò ka kéwú báyìí pé mo ka kéwú ni pẹ̀lú ọpọlọ tí ń bẹ ní orí mi yìí mo nílé kéwú n ò nílé kéwú bí n bá ní tó gún mo gbọ́dọ̀ ní 15 bẹ́ẹ̀ mo dalẹ̀ tí ń dalẹ̀ tí ṣe ọ̀nà ẹyọkan ní dasí mo ní ọpọlọ gan nígbò tí wà yìí bí n bá rí nǹkan lónìí n ò ní gbàgbọ́ lọ́la ká sọ pé mo á kéwú mọ́ wọ́n mọ̀ lọ́lẹ̀ kí ìhun ẹ̀ ṣáà ló dá mi lójú ni. àmọ́ ntẹnumọ́ rẹ̀ kì í ṣe ní tí mo tó dájú. ndíkẹ́ wá wọ̀ kẹ́ ẹ lè lọ mọ́ríkàsì mẹ́rin lè lọ mọ́ríkàsì ó dé mọ́ríkàsì àwọn àgbàlagbà bíi ìṣẹ́ náà wà bẹ́ẹ̀ kàn kéwú. mọ́ríkàsì kí ló mọ́ríkàsì kò ní bàjẹ́ fún ọ. àṣẹ. ẹ̀ṣẹ̀ rí àwọn tá a máa ń wínú o nǹkan kan ní ìmọ̀ bá nǹkan kan wá ṣé ọmọ wípé òní yìí gangan ni ọjọ́ bíi mùdírù mọ́ríkàsì. bàbá Yádégé. bàbá ń ṣe ọjọ́ bíi lónìí. ọlọ́wọ́ bá ń gbọ́. sàlámà lẹ́kùn àfáàmì àbíbúláyà tẹ̀dá oníkéwẹ́ ni ọlọ́wọ́ bá. ìṣẹ́lámọ̀ náà nìṣẹ́ láfi wọlé ẹni ọlọ́run tó. onílọ́jọ́ bíi mùdírù. ọlọ́mọdé of America. àtẹ̀dá ọlọ́wọ́ bá òní padà lẹ́yìn ẹ̀yìn tọmọtọmọ lágbára ọlọ́wọ́ bá àbíbúláyà yé Olódùmarè oníjẹ títí láéláé. àmì mo bá yín sàmì rẹ̀. àtẹ̀dá tún ti lé lọ́dún lónìí. pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ṣéìkì Abíbúláyà àtẹ̀dá Ádámù Abúláyàlì lórí ohun irú Mọ́ríkàsì babalágége tó ní. ẹ̀mí yóò gùn fún wa. àgbógun mẹ́tì. ó nànà. ọmọ Ọ̀yọ́ lóde Ìlọrin ẹ kú oríire. oríire yóò ní ìbànújẹ́ o. ẹ ti sọdún tè yíwó báyìí ṣe tẹ̀rí nínú òwe nínú ọmọ àtà ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. ẹ ní kú fún wa. àtẹ̀dá orí ẹ̀ yóò ní burú. mo ṣàmì rẹ̀. ọdọọdún ní lásán lógún. bẹ́ẹ̀ ni. àtẹ̀dá ọdọọdún nìkan ń sọ lọ́gbọ̀n ọdọọdún rẹ̀ lẹ́mọ̀ ṣe kò sí ohun tí ó ṣe títí láéláé. níṣọdún ìbànújẹ́. Àlùkùránì látòkè délé ò bàjẹ́ débi pé yóò yigi. òdodo ọ̀rọ̀ ni. báyìí àtàndá ọ̀rọ̀ yìí ò ní bàjẹ́ o kò ní yigi wọ́n láàmú Muhammadu títí Jọ́sẹ̀ lá. làwọn ṣẹlẹ̀ láwọlé ìwé ṣe kàn. Àbíbúláyà oníkéwú. mùdírù Mọ́ríkàsì. mùdírù tèmi babalágége tòní. bẹ́ẹ̀ ni. mo forí balẹ̀ forí àdéhùn bàbá mi ọmọ akéwùgbẹ̀rù ọmọ àṣàdúrà gbòòrò sílẹ̀kùn bá kéwù tó ṣe wà bíbù tó ní kéwù lé. ti kéwù tó yẹn sọ́nà. àtẹ̀dá onítìrà. bẹ́ẹ̀ ni. wọ́n ní bọ́mọ kéwù bá fẹ́ túká ìsájà ni ẹ lò kẹ́ fi kó gbogbo wọn jọ. mo ti bá yín o. àmì àtẹ̀dá ọmọ òpómúlé ọmọ ìjàlè kan ọmọ òpóròsọ òpó gbàjà ọba wọn tún ní ọmọ rogi lásán máa sọ lè rí tẹ̀yìn. ẹ̀yin gbàdúrà ìdé ìṣó ń bẹ̀. àtẹ̀dá ọmọ akéwùgbẹ̀rù ó ní ọmọ àṣàdúrà gbọ́rẹ́. bẹ́ẹ̀ ni.